ọpẹ pataki pataki fẹyinti ẹgbẹ mi de 200,000 follower lori page mi Amirul Lukman Maesha. Mo dupẹ fun yin bẹ se follow mi, mo dupẹ fun yin bẹ se share video mi, mo dupẹ fun yin bẹ se like e, mo dupẹ fun yin bẹ se comment sabi awọn video mi. Anu Ọlọrun yo ma ba eni kankan yin gbe, dẹra Ọlọrun o si ni fin le nigba kan. Ororo Loju Orun. Ororo Loju Orun tumọ si arisiki ati owo riri lọna to da. O si tun tumọ si iwosan fun eni to ba fi para. Eni to ba lala yi pe o mu ororo gẹgẹ bi pe o mu mi. O tumọ si pe ogun ko ogun kan ma ba eni na ja latodo awon ota. Abi kẹni na o si aisan. To ba jọ pe ororo igi olive ni. O tumọ si ima ati alubarika ati imale mi ati arisiki to mo latodo Ọlọrun. Sugbọn to ba jọ pe ororo ti won se lati bi iru ran flower kan ni. Ti awon oloyinbo n pe flower na ni turnip. O tumọ si pe owo oruju kan ma wa sodo re. Abi ko pada si odo oba kan abi olowo kan beni ororo tutu mo si irinna oju abi imale mi o si tutu mo si ibimo tutun beni ororo tutu mo si ohun to sumo ni abi teyan ni adehun pelu en to ba lala yi pe ororo run orun ti ko dara o tumo si iye adehun pelu eni teyan ni adehun pelu re eni to ba lala yi pe ororo run orun ko orun tele to wa ri pe orun orun to dara pada o tumo si ise atose awon ise eni ati ima amadaju. Join me lor worship ko fi le mo ituma alare sugba direct question to ba je ibere akoko eni ko kin se free anu Ọlọrun yo ma ba eni kokan wa.